ọmọ ajílẹ̀tẹ̀ nìyẹn o Cardi B ṣe bọ́mọ ẹlẹ́mọ̀ọ́sán nìyẹn o happy birthday to you o ọmọ ajílẹ̀tẹ̀ ń tẹ́. mo rí bá lọ́wọ́ àwọn bàbá tó bí ọlọ́mọ kí n tó máa lọ. ǹlẹ́ ìbàrú ọmọ òjòlù périn ìbàrú nìyẹn ọmọ òjòlù jápẹ́ Ògbómọ̀ṣọ́ ọmọ àfọ̀gbọ́jà bí èso dára Ògbómọ̀ṣọ́ ajílẹ̀tẹ̀ níbi wọ́n jí ń jẹ kàkọ́ tó mú nǹkan yẹgẹlé ńlá akíntọ́lá ọkọ fàdérera àjàlá àjí ọmọ ọkọ lóògùn ọmọ àlè. ìgbà tó Ògbómọ̀ṣọ́ ń bá ọ ṣe tó lò ṣe tán bó o lọ́gbọ́n nú o ṣe béèrè lọ́mọ ajílẹ̀tẹ̀ bọ́ ọ ṣe ni ogun òjàjà kókó Ògbómọ̀ṣọ́ lẹ́rú rí adẹnu ọkọ̀ asinmi èyí bí apẹ̀rẹ̀ sí lọ́jọ́ sí náà pé lókè ẹlẹ́rìn ibi apẹ̀fọ̀n sí sóun náà pé nísàlẹ̀ àfọ̀n ibi àpòórá sí sóun náà pé nísàlẹ̀ ọ̀rá bọ̀bá yín ló jagun títí tó padà gbàrọ̀ sọ́jà ajagun Ògbómọ̀ṣọ́ ọmọ àfọ̀gbọ́jà bí èso dára ogun òjàjà kókó Ògbómọ̀ṣọ́ lẹ́rú rí adẹnu ọkọ̀ asinmi adẹnu ọkọ̀ asinmi o adẹnu ọkọ̀ asinmi ogun òjàjà kókó Ògbómọ̀ṣọ́ adẹnu ọkọ̀ asinmi. Happy birthday to you. I wish you long life and prosperity.